aláṣẹ ọ̀run. Orí aláṣẹ ọ̀run. Bẹ́ẹ̀ fi kú sí áfí. Bẹ́ẹ̀ fẹ́ já sí áfí. Òpó olé àti ìrìgì mọ́lẹ̀. Aboyúnlé wọn máa bí tibítí rẹ̀. Àkànfẹ̀ wá tọ́ wà lábòsù. Ayé ní sọ́sọ́ ní gbogbo. Olúgbó wọn kì í kọ́ wọn alákẹ́dún. Ìrìnà kọ̀kọ̀ kì í kọ́ wọn odò. Ayé ò ní kọ́ yín o. Olú oromi ológi ogi ònà ń kọ́ mi. Ẹlẹ́bẹ̀rẹ̀ jẹgẹ̀ lápò àbàtà. Ẹ̀fùfù gbàràwé lápòdò tó ń sà. Lọ́kùnrin lóbìnrin ọmọdé àgbàlagbà ló jí tó péré níbi kẹ́bá tí mo fi kó máa gòdì inú wọn. Ẹ̀pẹ́ láyé bàbá. Kẹ́ẹ̀dá gbòkìtà lálẹ́ ẹ̀fẹ̀. Sígun àwọ̀ òsígun. Ìsígun àwọ̀ òsígun. Odìdẹ̀ fìrìfìrì àwọ̀ ẹ̀fẹ́ èkígun. Akínlọ́dún jà títí ọlọ́sóde lọ́dún. Fàlàfọ̀ kíjà ọlọ́sóde àlà. Fọ̀kí fàlájà ọlọ́sóde ọ̀kín. Àwọn ilé ìlú àjàní bá kìlú àjàní pé tún báyé náà wò ní pàṣẹ mọ́. Ọwọ́ mi ìlú àlájà ti ẹ̀gẹ̀ oko. Ìlàkọ̀sùmọ̀tà kó fún ọkọ̀ lábàṣì. Ọba ọlọ́yọ̀ ọ̀rọ̀ mẹ́kọ̀. Àjàkálẹ̀ dada. Kákòtì. Kákòpín. Kálọ́bọ̀ ọtún láti ṣe. Ìlàyìn náà pélé ìfẹ́. Ilé ìfẹ́ nípa jẹ́ gbàdí yóò. Wóórí aláṣọ. Wóórí aláṣọ. Wóórí aláṣọ. Bámi sẹ́dá là pé fá. Bámi sí ọ̀tẹ̀ náà pé lẹ́lẹ̀. Ọkùnrin gbé làápò ògún. Ọkùnrin tí níbi abẹ́ làápò òrìṣà oko. Ẹlẹ́fẹ̀ẹ́ papọ̀ mẹ́gbẹ̀ẹ́dínlógún sọ̀tá. Inú àgbà ẹ̀jẹ̀ ni wọ́n kú sí ìlànà pa wọ́n. Ẹ̀dákẹ́dẹ́ yẹ̀kẹ́yẹ̀ tó bá ti báyìí sọ̀tá tó bá ti báyìí yóò di ikú ìyá ni kó kú o. Ẹ̀dákẹ́dẹ́ yẹ̀kẹ́yẹ̀ tó bá ti wá tàpá sí orírun yìí. Ọ̀sẹ̀ àlọ́nà abinikọ̀ bá jà kó bá lẹ́fẹ̀ẹ́ bí wọ́n o. Àwọn ẹ̀sà pákí, àwọn ẹ̀sà párí kìdì dànìdànì. Ní òdú onídà bẹ́ẹ̀ máa lórí gẹ́gẹ́, igi dúdú olúfẹ̀ tí mẹ̀já kọ́ ní sàràsà. Òpẹ́ tó bá ti tàpá sí ibi orírun yìí. Ká máa mẹ̀jẹ wọn. Ẹ̀yẹ kẹ́ ṣẹ́gun ọ̀tá. Kẹ́ iṣẹ́ yìí ó di. Bàbá yìí kẹ́ ṣẹ́gun wọn. Ọ̀tá àkọ́kọ́ èyí kẹ́ ṣẹ́gun wọn. Amọ̀níṣẹ́ yìí kẹ́ ṣẹ́gun wọn. Wọ́n lọ gbọ́ ẹyẹ ní forí lánàá. Babaláwo ní ṣe bí ojó bí ojó. Oníṣègùn ní ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní bí àgbọ̀dọ̀. Àdúgbò fún ọmọ ajé balẹ̀ ó kó sẹ́rù rẹ̀ ṣùgbọ́n ẹ̀ wá tásì. Oníṣègùn ló jí ló pé níbi ọba lóní. Orí ni kò pa ń jẹ. Ìjọba orílẹ̀ tó fi paná, orí ni kò tiẹ̀ pa. Wóórí aláṣọ. Wóórí aláṣọ. Wóórí aláṣọ. Ìgbóyèké, ọ̀tàgbákò, àwòrán wo ni ló mọ̀ ṣẹ́jú. Adúgbò kì í dún àjànà. Ìjọ tí wọ́n fọjọ́ fúnlẹ̀ dápẹ́ kí. Olúwa ni wọ́n pa èké ni wọ́n ṣe. Ìgbìkiri kó fẹ́nu bẹ́ẹ̀ gún. Bí ìṣẹ̀fọ́ bá ń para. Tó ń faroko yẹ ẹran kó sì mẹ dìde ìdìgíjà kó tó dùn ayé òní sí ń di ó. Ẹ máa bá báyìí ẹ máa tẹ̀ bàbá lé. Wọ́n nígbà abìdí pọ̀ ẹni ẹ abìdí ẹ ọ̀pọ̀tọ́ pìtì ó kún ogun òjé ọ̀pọ̀tọ́ pìtì ó kún ogun òjé àwọn oní ọlọ́fin lọ́kọ̀ ọlọ́fin tó lọ́fin lójú rẹ̀ sábà wọlé ayé mọ lórí ọdún olùkẹ́ ẹ bá wọn dún ọdún olóyè bá wọn lọ ìkẹ̀kẹ́ pé ìfẹ́ bólé ẹni fàgbèrè lẹ́ẹ̀ báyìí. Ẹ kú lẹ́mí ẹni ní gbogbo ọdún. Abidjan Musa Kasiki. Gagi. Àkàndéjọba ìlú tòmí ní o. Babátúndé jọba ìlú tòmí ní. Òkèrè wo bínú, ìlẹ́gbẹ̀ òbínú. Babátúndé jọba ìlú Àkàndé ọmọ rísíkà ọ̀nàmọ̀dé Àkàndé ọ̀nàmọ̀dé Àkàndé di bàbá ọ̀nìtẹ̀kiri Babátúndé di bàbá ọ̀nìtẹ̀kiri
obìnrin dìtẹ̀ títí wọn ò rí gèlè wẹ́ sórí ọkùnrin dìtẹ̀ títí wọn ò rí fìlà dé sórí Babátúndé di bàbá. Àti wálé ẹ̀dá kan.